Hello, Miss Ade. Anyway, no news for you. Good or bad? What did your mama decide? Because I'm just saying, we can notice be, only man for me, where. Oh, you the man call me, fe. You know the man who me like Oko. She will not walk one little lose a cobra. Cole, Saint Tom, typhoid fever, ni. She yes, you typhoid locomando. Man, she be no, man, she be. Doctor, what's he doing? Tamilade. She mommy ati daddy ti gbo abi ki lo fe se si kini mo fe se si mo fe file ni o tori eni mo se wa babosun ko ba ile oju si daddy ati mommy ko salaye fun won funra re wow ko si n to nu to baba akoko ki lo fe suruko omo e but e je ka jo daro ati bi junior o gba aro jinle. Now, in it, Kawiton, undo the letter. Can you serve? You look in Mutiwa, you need Jim and Sibi by, then you ban or serve Tanufema to Joy. Baba, Baba, Kishi, and all you all. Hey, Jaru. To Tony. To be a king, Gilogba. Come on, Miss Way. And if I am a gum up way, a larak way, a dick up way, a labby. Ko nse ran riro amo egun ni ma ran si tori egun ti mo so yi ko le je ki ira ko rin mi ori apere atete niran atete gbe ni ku fo sha ori e lo pe e o ti rowo mu ori e lo pe e o sori re ara e wa woro aya ale Oh, my God, to be the other boss, sir. Pepe se ni ba se an sunkun ni to mi loju bi egbere ki lo si o
Baba ni nko ndara lo wa. Iya ni nko ndara lo wa. Opo ayo gele re nko. Oni o se nkan to se. Ki lo asio. Baba o eyin na le to baba bo mi soro. Pepe se ohun sa. Ohun fe ra ku. Temi ni. Ah. Omo to ju ti mi. Ah. Daddy. Mo se me le fun mi to je pe kin kin ba iru ku ko se to ni lewe. Ah, daddy, omo isin mo bi baba e se fere to oju mi ti wa abun mi opo ni ka du kini mo ti mo ni an kan adugo wa won to mefa oko bi e ma ya bi afi alayin na bi agu bi ta ri ko nwa yan la si ta ba na lo mo wo ko mi ba bi akan mole bi ti won ma tapo le lori ti awo kini o mo ni je ma ni ngun kini ki oju na le to ba si awo ko mo wa omo kan gbogboro bi ore osunsun bayi ni benta oga ife ki yin ojoko meun eh si wole oh eh shin go sir awa okay onu no e wa si po o wa nbe bi o tun ni wa je pe wa eh egbun mi du e ma pe wa se pe en tu fun Timi la de lun o wa tan bi. Benta. Mo n bo fun mi seju kan. Kari lo de afun. Daddy, ṣo ti gba lo ni? Eju na le ra ogoko. Mi mi mo soro. Ko tin ju se. Ita na nu. Bawinataro eti ede soro po kisi la baba wa ti oko e je fun egbon mi ma binu ah o ta yin na ogun la ndo da jo abi inu kan na ko le di jo ni eh egbon mi e ma binu e jo nturi olohun se mo pe o bo si apo binu mi ni ah eyin na mo bi temi bo se je lowo mi eh se wa ri baba temi lade awon omokunrin odi oni pe kan go ni won ko si n to fero pekan stay sokan lai lai ti o ma ba tete ite ni ni labalaba se mo tori ododo kan bo sori okan ise won nu o wa le le tin po yi je ka fa loju mora o da be pe o beru wa die se ri gbogbo iru okan mi ni pe to ba ti pare degree ko lo se master ibi to ba ti hun abi bo se gbele yo abi bo lo se wa ri yo ko ti e le rara a ma se master ni kitchen ah eni o kitchen o se ton bonu na ni o eh bayi wa ni atada nu pe ko bi o mo pe
ogbo on to sele ko pe o ma se master se nto to se gbon master na ko pe o ma ton ka awon oyinbo pa wo ni once beaten twice shy padele babe o de lo fa boyo be yen duro se retire so jari babe ni boso daddy mi lo soro si be yen kini mo ti so to buruju kini mo ti so to buruju se ti baba e bo se gbebo to yin yen to ba ti pa wa mejeji nko ki la fe ma so down bisade o de soro now o de deke a de ma so pe tori pe aye da ye laju ara wa teju ogbe mole boson sori ma je ki aton wa polo seyin e won fin ni pe ko senti o koja asise baba o le se wese wa mo iyan ti lo ni ati wi pe egbon ti ba won so opolopo oro no according to her so mo ni ba wo ta ba lo be nsin won ma foju re wo wa abi kin solution sin solution ni temi o ni temi ni mo so o emi o ni le won de tori emi ni emi ara temi lu ti wo ba lemi ti elu le gba be lo but ti nkan ba cool down mo le wa show up boson why are you so difficult to have a relationship it is so oh they so for me now clear to she buy for me oh no kunko an la yira wa ni adele ye laso emi re emi ni mo loyun ibon ni baba e fayo ti baba e ba tun wa gbo pe muslim ni mi second world war bere oda to ba pe nitori yen lo se nberu she wa pe fun pe christian ni e lie lie I can never compromise my religion. Take your soul off me. Muslim, ni you don't even see. You are a paro. Ogbeni Muslim, ati gbo. So ati are ye Christian na dupe lo Olorun. Kini nkan to fe ko mo bi se nsi to. O su mi bo, o su mi bo, o su mi bo. O su e. O su e. Wo mo ni temporary solution kan. So ye nsi. Iwo o se lo yoju. Pe wo lo loyun ko duro gege bi fake oko yawo ti ma wa ri pe ile feju daada o ti di elerin o ti ku oni to nibo emi a wa yoju pe emi lo ko yawo original o fe ko dodo ke yan kan yoju ko claim ah kini sade lo gba se se iro bi sade o gba se mi se o gbon ti won wi ni won ni ibukun ni fun omo odo na nitori pe o fi ogbon se bo nti bi sade ba ni emi ni mo ni ntemi na ba de ni bisade lo ni oluwa mi inu mi o ba dun to ba le lo yoju kikini le loju gege bi o se so pe o fe ko loju yi mbo o kon da kini ya iru ti e be mo free ni o bele ana mi mo wa ele ana ya ba na mi for now ana ya bra ile ni yo ki so ki le ma je e bi o pa wa bo sun ti ke izi na o ga o e se wa se ta pa le so afia mi ya e ba bi mi ki mu dan duro ọmọ lanu kan tó bá mi ṣe ni ó fi ṣẹlẹ̀ for 2 weeks ló gba ramlanu kan lọ. Ara sa inú oṣù ramlanu la wa sa. Àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n. Ẹ má bínú ká ní bàbá àbèjì náà méjì tó jàmọ́ mi. Òun ni ọkọ sa. Owó ìwọ ni. That's right. Orúkọ mi ni Adékọ̀gbẹ́ Alárápé Alábí Triple A. Bisade ọba Fẹmi ni orúkọ mi sá. That's right. Wọ́n kọ́. Bọ́sùn mi orúkọ mi sá. No sir. Abdul Karim lorúkọ mi sá. Mùsùlùmí ni mí. Ẹsìn wo ni wọ́n sì ń ti ọ̀jàre torí ìdílé onígbàgbọ́lá wa ti wá? Christian ni mí sá. Christian ni ẹ? That's right. Ṣàfihàn ni. Inú mi dùn gan. Ìyàwó mi ni. Òun náà ni ìyá ìyàwó ẹ mi ní láti introduce ìyàwó ẹ sí ẹ mọ àbí that's right èmi pẹ̀lú ẹ ní gbólóhùn ọ̀rọ̀ bíi méjì tàbí mẹ́ta jẹ́ ká lọ.
lo duro kare ma bi kilo je. Let's go. Take it easy now. Ba. Akoko na je ko apologize. Ma bi mo ojo. First time to Wasili odo wa. Ti mo yo bo se. Ma bi nu sugbon. Inu mo bi mi. Mi o se yan be o. Mi o se yan be at all. So ni ti yan ba ti ni omo kan to ba je eyin loju yan. Mi o se ma ma ra baba pe ki nkan ma se niyan. Nti mo plan fun temi lade o nko niyan. But sibe sibe o ba ni ko I ba je. Ma bi nu sugbon. Now oro ti mo fe be so original yi pe so eyin ba bi oun ni oko omo obinrin ti yan ba ni lakobi lati isin lo ma fe ko wo bi da gege bi akobi mi emi na de ma re gege bi akobi mi gbogbo oun to ye ki temi lade ma se ni bi ise mi ni o ni gbogbo eni iwo lo ma ma se ni sa o ti gbo ese mo se je ni mo ti gbo sa est ce ma je keru ba e ma wo le je keru ba e rara ati rara ah ma guide e mo wa bo fun mo ko ma ri ni gege bi baba e mo ni ti mo tin ri gege bi akobi mi o de ni sise lagbara olohun ah pole temi ba sa mo ti so fun oko e lola emeje ma ri mi ani bi kan ta jo fe bi emeje mi kon ni o okay sir e ti gbo yes sir pele kari ma bi kilo ko ruko re e se sir aha e se nu ori apere atete niran atete gbe ni ku fo sha ori e lo gbe e o ti rowo mu ori e lo gbe e o sori re ara e wa woran This is the house. Daddy, be my beautiful girl. Thank you very much. You be my girl, you. Sir. Mo ko wi pe pelu condition ti o nwa yen. Mi fe ke ma lo ha mo ra yin ni campus lo yin. Mi fe ke wa comfortable dada. O gbo? Wo be temi. Olo aso elayo. Apartment awon mo ni yen. Dining table for our only and kitchen. They're a very big one. Bisabi. Sir. Will you lie? Mafia, my two buyer. Yara and two dear Lori Lane, which is you. You want the car. Nobody will see it. He won't, they can't. Okay? Yes, yes, sir. I don't know you I see. Here we are. Yeah. This is your living room. Beside sir. Which room, Amy? And your private sitting room. Ejoko. Yeah. Be se was bi bayi atun ni bara. Ko ni gbona mo yin. Ko de ni tutu ju mo yin. Now, mo ro pe emeji gbo discussion ni mi ati lawyer nu mo to gba ta nbo. Ko to di pe mo decide pe ko lo prepare on documents kan. Mo ti take decision kan ninu ara mi. Decision náà ni pé bí Sade ló máa ṣojú mi nínú gbogbo business mi pátápátá. Gbogbo jẹ́ pé èmi ni mò ń sign ni mò ń fọwọ́ sí. Àwọn bank account kan wà pé mò ń gba contract ni mò ń ṣe agreement pẹ̀lú èèyàn ni bí Sade ló máa jẹ́ signatory nsìn to everything except personal account mi àtàwọn kan kéékèèké tó private sí mi. Sheyin sir. Bẹ́ẹ̀ni. So, bó ṣe jẹ́ nìyẹn. Dadi. No. Ẹ ṣe mo dúpẹ́. Excuse me sir. Mi fẹ́ gbọ́ nǹkan.
n fẹ gbọ nkan lati ẹnu ẹ lo ti gbọ n ti mo ba ṣe fun ẹ wo ni mo ṣe fun that's all right wọn ní àwọn parents ẹ wọn náà lọ kútọnu kútọnu àbí bẹẹ ni kútọnu náà lọ láyọ àti àlàáfíà ni wọn máa dé ṣùgbọn wọn á dẹ dé báwa náà láyọ àti àlàáfíà tí wọn bá ti wá dé sórí gbogbo ohun tó jẹ ẹtọ látọdọ tiyín sọdọ tèmi àti tó jẹ ọtọ látọdọ tèmi sí ọdọ tiyín àpàlọ nǹka ṣùgbọn. Kò dé kàkà ọ̀gbìn kọ̀dá fẹ́ gbà lọ́wọ́ dádì kò tó yàrí pé ò ṣe mọ́. In fact, I am disappointed. Kí ni big deal ní gbogbo kọ̀dá fẹ́ gbà? Big deal wà mẹ́, boss big deal wà mẹ́. Àkàrà wà bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe mú káàkiri tí dáàdì ṣe mú mi káàkiri ni òun ṣe gbọ́kọ̀ sí bídìí bẹ́ẹ̀ tán mú mi lọlé ẹbí tán mú mi lọlé ara mú mi wọlé ilé wa ilé wa àkíló le tó yẹ àmájẹ kókóró di bi mọ́ mi lọ́wọ́ náà ìwọ ìjọ torí ọlọ́wọ́ náà lọ síbẹ̀ lọ tẹ́rí gbà kan ẹ̀ fọ ilé o mi ṣe mọ́ mi ṣe mọ́ mi ṣe mọ́. wo tó bá lè wò ṣe mọ́ jẹ́ ká fílẹ̀. Ló ń ṣẹlẹ̀ ọjọ́ níta yìí ẹ jẹ́ òfin bí kòkòrò àwọn ọmọ òun dọ́lójú òun tutù láwọ̀ ó tún máa sọ ẹ̀dùn ọ̀gá aláṣọ àràbarà báwọ̀ ta lọ jẹ́ kí n lọ fọmọ ọ̀ nígbà. Yẹ̀wò kan dí yìí. Kò sí condition to permanent bí ni àyè ṣe rí ni ẹ̀ ṣórí káyìn ẹ̀dìyẹ ní ẹ̀yìn pàmò ẹ̀ lọ́sọ́bí tí kòkòrò wà àmọ́ òkè ṣe díẹ̀ eré ní gbogbo ẹ̀ náà kò sí kòkòrò kan bì kan. Ọkọ̀ àdàgbé ẹni kò ń ṣe ọwọ́ mi lókè ọmọ ni máa fi gbẹjọ. Ní iṣẹ́ nífẹ̀ẹ́ ìsàdé máa kúrò náà ni. Tó bá jẹ́ kúrò yìí lọ́ọ̀dẹ́ fà dùrù náà kó ṣáàtì dé. Ẹ̀jọ̀ táwọn ni tùtùrí à bàbá apáyé. Aago mẹ́rin ni. Bisani Ogo, you are very very stupid. Emi gan mo pe mo gro. Enu wo ni mo fe fi soro fun o to ba nsin. Mo ma ni excuse me sir. Mo pe ni ki n so fun yin ni bi pe emi ko ni oko Temilade boson ni. Mo sure pe mi o ni lo less than osu kan lewon. Emi n se oko ayedero. Boson ni ojuluwo oko. Awon mejeji n fi mi ko ola ati olajo. Wọ́n máa lọ tó bá yá. Bẹ́ẹ̀ èmi tí wọ́n fẹ́ forí mi fágbọn mi ò ní dúró jẹ́ o. Bó ṣe ń pín sí i òun ló ń léwu sí i. Ìràwọ̀ ń dájọ́ ọ̀lẹ̀ kó san ọ̀nà òní ni. Ẹ ṣé òsì tìǹbù náà ní kọ́. Àlàáfíà ló wá sí. Àlàáfíà ló wá. Bẹ́ẹ̀ni sà. Kí ló wá ṣe? Mo kàn fẹ́ yín fọ̀rọ̀ pín sí. Ìlú ọ̀rọ̀ wo ni? Sà, mo fẹ́ kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí sà. Ẹ ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sà. Ó dá lórí ọ̀rẹ́ mi bọ̀sùn. Ẹ ṣe rí bọ̀sùn. Wo mi fẹ́ gbọ́rọ̀ ọmọ yẹn bi. Mi fẹ́ gbọ́rọ̀ ẹ̀ bi rárá àti rárá mi fẹ́ gbọ́ létí mi. Sórí ọmọdé ni ẹ o. Èmi gan fúnra mi gbogbo nǹkan ni mi ò ní. Ṣùgbọ́n mo ní oògùn àgbà. Ìfúra òun dẹ̀ lókun àgbà. Ṣó ti yẹ ń sìn? Mi ò fẹ́ ríwọ pẹ̀lú ọmọ yẹn. Mo ara rò fún mi pé gbogbo wa burúkú ayé pátápátá òun ló máa wà lọ́wọ́ ọmọ yẹn. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ dẹ̀ ló máa jẹ́ sí ẹ. Bẹ́ẹ̀ ni mi ti à fẹ́ kó mu wá sínú ilé mọ́ rárá àti rárá. Mi ò fẹ́ rí mọ́. Màá dẹ̀ báyàwó ẹ̀ mọ́ sọ̀rọ̀. Ẹ̀ẹ́mẹ́jì mo fẹ́ kẹ́ yẹra fún. Ó ti gbọ́ fẹ́ kẹ́ yẹra fún pátápátá. Kò
ye fun eni te le je ma rin ra to eni gan lo ma mo ru awon to ye ko ma ba rin be ni nitori ojo ori ni kankan on la se nsore o ma tele mi debi kan ti ba da won alejo lo Oje masculine okunrin lo nke si eye meji jacha alara pe adekogbe omo alabi kiboe even here o se yango adaba malawon won to ti fo lo America ben ti eri amosa o bi ki ba se wi pe bush wa pipo ojo mi iyawo mi gbodo fo ko ni ilu won yen latest by weekend kilo ba se bush I would do my good book. I would be more like you know, Bob Banla, the Kriver Shashi. Mama, tell me, go. I love you, Noah. I love you, Noah. Oje, beside the meal. Beside the. Beside the. To shitty be. From where? Ah, okay. Miss Wu. You ready? Osha. Well, if I'm ah, I'm my fail. Tori wipe mo ti ni ma ni ki awon godogodo kon ki e mole kon na e kon wa ti e mole nitori ko ba le mo itoju omo to fun loyin lojo waju ṣugbọn baba yin ni ko ri be ko ri be ko ri be loto ko ri be oku rere ko rere yoruba bo oni ba ore ni bala ola ki ya bo sori awon to ri ati oro fo dide ni wa o tun koja atapata dide
going to get out of hand. Shebo. Bolu. It's somehow too late. Ejo, can you tell me? It's like I'm in love with Timilade. So fun bo so pe mi o fe mo pa wo ni mo se fe soyun nu mi aba mo a ma se o. Bọ̀sùn já mi sílẹ̀ tán kò wọ ẹ̀yìn wọn. Fún nǹkan tí mo máa ń gbà lẹ́ẹ̀kan lọ́sẹ̀ kò máa wọlé mọ̀. Mo dọ́kọ délé dánímọ́. Kí ni mo fẹ́ ṣe báyìí? Kò yé mi o, Timilade. Bisade. Tí wàá jẹ́ kí n rí ẹ. Excuse me. Life story ni mo gbọ́ lóòótọ́. Nípa ta ni? Nípa tápà tó ń ta apanla lábàńlá ni. Ara ń fún mi náà. Bisade, kí ló ń ṣe ń bi? Àti pé jẹ́wọ́ fún mi, ta ló ní orí inú ìyàwó ọ̀rẹ́ ẹ̀? Ṣé ìṣe pé? Ṣé pé kí ni? Ṣọ̀rọ̀ pẹ̀lú mi gbọ́ ni? Tí ìgbà tí ẹ̀ gbọ́ nílùú yìí, ṣọ̀rọ̀ pẹ̀lú mi kọ́ mi lára níbi tí mo wà ni? Ó dá mi lójú pé nǹkan kan ṣe orí ẹ. Ṣé mi ló ń sọ? Màmá wọn lògbójú òṣìkọ́ ọmọ mi jàre. O wá ara ọjọ́ ẹ̀fẹ́ jù. Obìnrin pẹ́ǹtì abẹ́kù gbójú wọlé. Sọ fún mi tí ó dàjẹ́ bẹ̀ láti bí oṣù kan fún mi. O ò sún mi yàrá ẹ̀ lọ́gbà. Kí ló wá káàkiri? Mi ò pé mo ti ṣe tántì ògbésí ayé mi kí n fi ní ẹ lọ́wọ́ kó lè máa mọ́nítọ̀ ẹ̀ lókù. Mo dín ìrìnàjò bẹ̀rẹ̀ sí ní fọ́tọ́ sí mi lẹ́nu. Stupid girl. Tí obìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní yàlè ibi pépè ju ọba ìlú ti máa ń mọ̀. Aṣọ náà ló ní kí n lọ sáàfù. Ìwọ àti Bisade ẹ̀bá rẹ̀ pa nínú kẹ́jọ láyé sáàfù ara yín. Bisade, a friend in need is a friend indeed. Bọ̀sán, kí ni gbogbo àṣàmọ̀ tó ń pa yìí? Èmi ni mò ń pàṣàmọ̀. Èmi ni mò ń pàṣàmọ̀ ìyá mi. Ẹ kò lè jọ mí lójú fún ẹ. Nígbà tó jẹ́ pé àti pilẹ̀ṣẹ̀ ayé ẹ̀ báyìí ni ṣì kò dùn mí ṣùgbọ́n kò dùn mí fún ọ rárá bíi Bisade ọ̀rẹ́ mi tó dalẹ̀
kodo mo pe ki yan dale re oju ki yan dale awo lo lady again bisade o wa mo bati iwadiye to ti sabai boson si e ro ko to so sa eh mo o ki to so ti mi fi ran sile ani e bo mo ro ba ta mi fe ran sile o legbon mi o de le re sawo obi e tori pe won o se ni o ma ko ni ko ba mi ki won ni ba mi ki won ko won bi omo to n doju ti yan o mo e se wa gba tori bengo ifuni se e ko ti so lo we ko ki se le si ni e mi ni bengo ifuni. All right. So tori pe mo ni brain wave na ni mo se ni mo fi ele mo yonda fun wa ti bisade kejo ma bara nse. In fact to ba di ojo wedding yin e pe mi ma wa ki fi kon yin pe mi ni yo si. But bisade boson. Ah! Ile le. Ile le. Ko odo ni ba ni ma yo su fun eso. Odo ni ba ni de to su fun omo. Iba ijo. Ma se pe mo ni ile yi o. Ti wa ko ba te su fun. Kí o ṣe é lórí ọláyọ jù? Ẹ ẹ máa gbà mí. Ṣé mo ní kí o bá fẹ́ mi ní ọkọ̀ láyé mọ́ ni? Ìlà àjò mélòó. A ṣe ọkọ̀ tó ṣe bíi tòótọ́. Ọkọ̀ tó tọ̀tọ̀ tó bọ̀ kò bọ̀. Ó lè rí ìgbọ̀nba bẹ́ẹ̀ nínú òkùnkùn. Wà á gbọ́ o. Òrìṣà bí òun lè gbè mí ni ṣe ní bó ṣe bá mi. Ó ní ìlú nǹkan. Fáìn, ìtì mi fẹ́ gbẹ́ náà nìyẹn ní wà á sọ fún ọ pé ìwọ ló ní oyún olú mi o ṣùgbọ́n o fi ọmọ ọbẹ̀. Òwò tuntun wa ń bù kéré jù olú ìkọ̀kọ̀ ni mi ò fẹ́ tí wọ́n bá kọ́ sí ìjọba bá lè yọ̀wọ́ náà pọ̀ wọ́n kí wọ́n jẹ gbogbo ẹ̀dánù ọgbọ́n kí ló fi ń ṣe èèyàn kó sí. Ó dáa peter jẹ́ kí n lọ pààrọ̀ aṣọ mi. Àgùntàn kò ṣàṣọ bí ojú tó wò ẹranko. Ìyá Bèmíládé àní mo lọ ṣíkítù ní ìsìn mo rí ìwé èèyàn mi kan tí ń bẹ ńbẹ mo bá rí tèmiládé tèmiládé àti ọkọ ọkọ rẹ náà ní oúnjẹ. Kí ló lọ ṣe lọ ṣíkítù? Wọ́n ní wọ́n wá sí inú wọ́n pàrọ̀ ìwé wa lára ìwé ìwé ìṣẹ́ ọ̀ bí ṣe gbà ń fara balẹ̀ dókítà láwọn òsè fún wọn wọ́n láwọn ti ní wọ́n máa lọ. Mo dáhùn. Tí ó yára ọmọ ọmọ ìlú ó fẹ́ ṣe ní ẹṣẹ́ ìdènà ọ̀pọ̀ àbí. Ó ní ẹkú. Oṣù mélòó ló pe náà? Oṣù mẹ́rin ni. Bọ̀ mo rí tírèsì ọwọ́ máa lè ń bẹ̀rẹ̀ ló fẹ́ jẹ́ kí n fẹ́ yọ. Ibi ò bó jẹ́ tiẹ̀. Lójú oṣù mẹ́sàn-án, ìṣẹ́jú mélòó láàfin gbọ́n rẹ̀? But doctor wa fọkí ní kọ́lì mi ti ń sáàbù níṣẹ́ wa padà síbi tí mo ti ń sáàbù ìwú báwọn ló máa tẹ̀ pé máa fi tètè yanjú gbogbo ẹ̀. Ìṣẹ́jú èlò ajá fi ń gbé egun. Mo ní bó jẹ́ oṣù mẹ́sàn-án pápápá máa gbé jáde. Bí táìmù mo lè dúró dà. Gbàdúrà máa tó wákàtí kan gbogbo ẹ ti parí kó lè rẹ́ ìsẹ́ and kó lè máa gbé lọ lé kó lọ rẹ́ ìsẹ́. Kò bá tà ó lè lọ rẹ́ ẹ má wọlé òkókó ká kọ́ yọnu. Yes. Ọ̀la wọlé. Ṣé wọn náà ní lọ ni? Ṣé bá àjọ ṣe ni? Àjọ máa wọlé ni náà. Mo jẹ́ kára aró kó wá gba mọ́tò ẹ. Ẹbí ní sẹ́rì níyìn ni olúwa ràn mí lọ́wọ́ dé. Wá fóònù kó wá bó ṣe máa pọ̀dà lé ọ̀rẹ́ yẹn kó wá wá ẹ̀kú òbí báyìí. Ẹ̀yin méjèèjì ẹ ti gégi ìgbà ẹ tún jẹ olúmọ. Ẹ ti fi ewúro sẹ́nu. Kẹ wá kọjú sára yìí kẹ sọ fún ọ bó ṣe dùn tó. Nonsense. Bọ̀sán. Wọ́n ní pé ẹ̀sìn kan tó dáa tó bá tún pè mí. Bisade
ojo wa gbe mi wa ni bi kona le yen ibi junction ta ma fi dile wa ore mi kan jo nitori olo. Je suis là. Bosun lo gbe mi lo si clinic ti mo si se. Bosun lo se yin fun e. Ah, se Bosun ti de lati Enugu ni. Eni na lo de. Wa gbe mi lo le o ti re mi. Ah. Baro baro won na se ma se yin e o mo ku lewu ni. Ah. Temilade. Baro lo se mi. Temilade. But Kunika Kuniko Shibai. What does she mean? Will you come on? Ah, or Emmy. Oh, they shame me. Oh, shame you. Never to food where did buy to flee the Milady. Told the 50 bomb to the Milady was she lost to. Oh, the money busso. Can you have one day? Or Emmy. Mo fodu mi ri temi lade ama ko yin si moto won mori tin lo ola mo se ni sare wa pe o olori buruku ni e olori buruku o ni e ki fi ejo yawo di ko ma le gbe di e mo fi ejo bi bayi won o respect bi to mo temi lo binu sha bo te da fe be to nbe mi e ma binu sha wo lo nso lo ma je ro mo mi a gba pe eyin mu ju abe lo nibo ni omo wa. You are in trouble. Je suis un peu plus de temps. Il y a un autre qui est là.
nítorí tó àwọn ọmọ tí a ń bẹ̀rù dé ìsìn kò sí ọmọ gidi lára wọn àbí mo gbọ́ ẹni ìfìyèsí tó rọrùn ní tó bá lè jẹ́ fún mi abẹ́ta kò yẹ sí. Súnmísà ẹ ní ṣíṣe láyé àmì o ẹ wo ọdún mo fi ọlọ́run ọba tó dá mi mo fi ṣe ẹlẹ́rìí ẹ wo I cross my heart òótọ́ ni mo ti sọ fún yẹn sá òótọ́ ni mo kọ sílẹ̀ yìí. Ṣé rí ẹ wò òótọ́ mo ti ṣe àwọn mistakes kan tó jẹ́ ti tèmi ṣe ohun títa èmi ẹ̀dẹ̀ ti admit òótọ́ ọ̀rẹ́ mi àti pọ̀ sùn ìtèmíládé òun ṣe kò ṣe ìyàwó tèmi ọgbọ́n mo fọ́ ọlọ́run bá tó bọ̀ sún púpà sá ẹ̀bẹ̀ lọ́run tó ní wà ní hospital bọ̀ sún púpà ẹ̀mí dúdú. Ṣọ́tọ̀ ah wòbí mi ò rò pé ọmọ ọlọ́run tó dáa ìkọlára àwọn tó jẹ́ alágbára nílùú ọm láti àgbà yẹn orúkọ nǹkan wá wà lórí pé yóò kú ní àbúrò yìí ni. Kò dáa nù. Ẹ náà lẹ́bi náà ti bẹ́ẹ̀ lẹ́yìn. Ẹ lẹ́bi náà ti bẹ́ẹ̀ lẹ́yìn. Kí ọmọ wà ní abẹ́ yín. Kẹ lẹ́yìn mo bó ṣe ń sùn bó ṣe di. Ó kù díẹ̀ káàtó. Ẹ ò gbọ́ tí mi. Ṣé bí Ṣáde wá jẹ́ bí àròbó kọ́ tá a máa béèrè lọ́wọ́ ẹ̀ kó sóò ti wà bó ti jẹun. Ìyá ẹ̀ lọ gbọ́ kúkú òdò tó dáná náà bá dáná. Ìyẹn ni ẹ má sọ o. Ẹ jẹ́ apanupọ̀ abólèwì. Ẹni bí olóhùn fún ohun rẹ̀ pamọ́ sí ìsèpí kọlọ́fín. Bómi ìgangan lọ dada. Mo mọ ẹ wí ní kókó. Gbogbo bá dájọ́ ń bá dín mo bá dín ìbòrò ọ̀bẹ ojú rẹ̀ jà. Bó bá ṣe pé ìgbà ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ó ti jẹ́ káṣírí ni ó tètè tù sí wa lọ́wọ́ ni. Àbá ti mọ ọ̀nà tá a gbà. Ìyá Bísádé, ọ̀dà mi, ọ̀rọ̀ tó wà ní ẹ̀kẹ́ ṣe jù sí mi jù sí ọ, kí àbá náà ń bá wọ ọ̀rọ̀ wa. Torí ọ̀rọ̀ tó wà ń lọ yìí, kó rẹ́rùn àfi bí èdè láyé tí kò wọ́n lo máa yẹn fún yàn. Ta ló ti ẹ̀ wá mọ̀? Kó má ṣe pé wọ́n fi nǹkan tètè là fọmọ. Wọ́n fà tè là fún yín. Wọ́n fà tè là fún ọ̀kẹ́ gbé àgbè tì yẹ́ ní pa kú lọ. Ó ṣe é ṣe kọjú ọkàn jọ títí tí wọn fi lọ mọ òbí ọmọ tí wọn fún wọn nílé fún wọn lówó abáwítà ìwé ó ní ọ̀rọ̀ yẹn òbí lẹ́nu òun ẹniwé ẹ jẹ́ ká kún fàdúrà ni o torí láti gbà tí bàbá ọmọ ẹ ti wà lọ sípítà tí sẹlẹ̀ yẹn ti sẹlẹ̀ kó lè sọ̀rọ̀ ẹ̀fàìmọ̀ kí ọ̀rọ̀ nǹkan mọ̀ délé ẹjọ́. Ẹ dókítà bó o ni ọ̀dà kínníkín tó mú wá báyìí. Ẹ mi láti mú kankan wá mọ́ because it's too late. Ẹ mi gbọ́. I'm sorry, tipu A ti kú. Ikú ọmọ ló ń pa ìtàlẹ̀. Ọ̀rọ̀ ọmọ wa kò ní ràn wá lọ́rùn àpàpàǹdodo. Wàhálà tó bá ológun lọ́kàn tó ṣe tó wá bọ́ mi nífẹ̀ẹ́. Ẹ má kú ojú òpó dí. Àfẹ̀bẹ̀jọ́ kú ẹnu sàǹsàárẹ̀. Kò sẹ́ni tí ò ní kú. Kò sì sẹ́ni tí ò ní rọrùn. Kò séèyàn tó kó bábá rí ò ní dìbò. Ọjẹ́. Òkè ọ púpọ̀ òkú àfọmọ́ni aṣẹ́ òkú àṣojú sẹ́yìn ọ̀dà fún ọ. Wàyí o àwọn mọ̀lẹ́bí a ti panupọ̀ a ti ṣèpàdé pé ká mọ́ ṣẹjọ́ kankan mọ́ agbẹ́jọ́ kò lé ẹjọ́ kí Adékọ̀gbẹ́ àti Tèmíládé kí wọ́n mọ́ sinmi láyà olúwa. Ẹ ṣe bàbá ojú ni tèyí. Ẹ pẹ́ fún wa. Lóòótọ́ ọ̀rẹ́ ni mo jẹ́ ṣùgbọ́n mo ti di ẹbí yín. Ẹ wò ó sà inú mi ò ní dùn. Tàbá jẹ́ kí ọmọ olójú kòkòrò yẹn wọ bí a ó lè ká jẹ́ kó lọ láì jìyà ẹsẹ̀. Inú mi ò ní dùn o. Ṣé ni kẹ́jẹ́ ká jẹ́ kó jẹ ìyà lábẹ́ òfin? Ẹjọ́ sà. Ẹjọ́ mo ti apàrọ̀wọ́. Mo ti parí iṣẹ́ lórí ọ̀rọ̀. Yàtọ̀ fún pé ọ̀rọ̀ tí ìlọ hospital tí wọ́n ti ṣe àbọ̀ṣẹ̀ yẹn. I have enough evidence
to je pe o ma le e gbere mo ti o su kokoko to ma ye barista baba junior kene e je mi sa je o mo mero emi so fun pe ni gbogbo nkan ni se mi ani pe soso ri soso e gba be mami mami daddy daddy o kan bi abi e o kan bi sabi kini kini be awon bi daddy temi lade awon ni won so pe kin sha ma ba temi lo won ni ko won ti fi gbo sile fo olorun eyin olorun logo oh daddy mommy a ma lo dupe lowo won ah a dupe e wo ni mi dun ayo mi kun se kin dani o pe ah baba nfi o ni dope ti po Misade ọmọ ayé tòní, ewé kan lórí ní ìwé ìbùkán tó pọ̀ kì í. Inú gbólé ṣoṣo tún sọ tiẹ̀ sí ìwòrán àgbàdo ó rìnwó ìjà. Àrọ̀wá ka ìwọ ẹ̀yìn, ó di gbére mọ́ àlọ́gbẹ́. Amen. Ojero mi jo. Ojo ewo nbe alabi deyin ni aberi tegi dudu le fi kun leyi awo dudu ni yi awo dudu ni baba ni mo na mi ati ni wa saye ati ni wa ye to tun ti ni kakakiri were loduwo were o se bi lomo omo wa oni ya were omo wa oni ba won ya siwi wa wo bi ori ngbomo re atare atare atokorokoto dokorokoto ati wadi o won ni gbogbo n tin sele so mo yin patapata adehun laarin ohun ati ori re ni o ori bi ti bo adehun laarin ohun eri be ni eri adehun laarin ohun eri ti e ni pe ko won ya were ko si dawati baba
se ye omo wi pe ni ori apere ataja aleke ori ni igbe ni ta dade owo ori ni igbe ni ta tepa aleke ori lo dolu fun lade sese fun ori mi eleda mi mo gbagbode ori gbogbo wa oni gbagbode o ori mi mo gbagbode o ma je ori omo mi o gbagbode o ori mi pe fun sanu mi ori sha wewe o eteri ba fun toke ohun lo mo wa o sohun lo mo wa o oba ko ni le to tun laye to duro o gbe ori leke toke loke ara ilo ngbe ni to tori eje ngba ko si o ko si o ori eni ladi mula o elenda mi dakun gbe mi keke debi ala mo be o ma je npitan ola o mi mo ji lo wuro ma ya gbari mi mu apere o atete Bemio, ma so mi di da fuda o. Aye ka ye ta le wa aya pe lo wa ori. Lajo didun ni tabi lajo kikan. Eyin o ni fese ko ka yo ti ran mese o. Eni to fa pada aye o ni pe lo apa. Ori ni wa pariwo. Banjare o olori e fun lowo ori ko si mi e se thank you e je na mo fe bere ibi ko lowo yi ke ju e be fun mi bombay bombay ah ilu wa ino ben sir bombay ilu wa ino ben ni bombay ni india won ni ona to lo yi o nja be Ibẹ̀ ni mo fẹ́ sáré dé. Ẹ̀jẹ̀jọ́. Gbàǹjarè o, olórí ire o, ẹ̀rọ gbà yí mi ká, orí kò sọ mí sọre. Gbàǹjarè o, olórí ire o, ẹ̀rọ gbà yí mi ká, orí kò sọ mí sọre. Gbàǹjarè o. Baba O gbe gbe mi e fun mi lomi O mi Kaabo Se alaafia lo de Sayo Bomi wa ati lalejo Okunrin Soko ojepo Oko Jepo ke Nibo mo ti raye ibade osin. Emi o woko. Plane ni mo gure bi bayi. In fact e ba se pe ibe ti mo ti ni plane crash. E ba yi private jet mi ni ba gbe wa ki yi. Daddy, where am I? Sayo. Eleyi ise were o. Are lasan ni iya. Wo, ajijo mo ma gbe po ni o. Ah ah. Awa ti were. Mo ti so fun pe ki ise were. Ma pe be mo. E gbo. Oju lege ki lo se ta ko epo se o fine to mi ni emi wo o fi do ma lo ma lati le ki lo se ta de so gbogbo e to ngbe mu kakiri wo emi ni mi mo wa ara mi je bush america o wa lori ijoba le bayi to nbe mi pe ki ma bo ka jo ma se ijoba america mo ni no
no, no, no. Just because I love you. Just because I love you. Just because I love you. Yeah, tell me. Tell me. Tell me. Tell me. Tell me. Shake. Sure, madam, you know assignment. You want to buy shit on it. CB. Eh, me name wow. Kilobe. Tony, Nico. Tani. We really. What's over? What can she worry? That is because she will act winning. What that call really mean by you? Me name wow, sha. Okay, my heart about to buy darling. Really? Hmm. All right. Take care. Take care. Oh, mommy. What? What's that? Okay. I call where? I call where? Oh, yeah, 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 Lejare, a quarter. She may we do. Daddy, Daddy, kill on Shelly Gono. Kill on Shelly, Daddy. And let your kill on pay and see you by my way in tobacco. Quaker for a pamophon. Kill it, I think tell a call, kill last battle today. Tell me, any shyo, shorty gem, shyo, nibble no, shyo, chauffeur sunny. She bounce what's the acoway, shako it gem. Shako ti se ton dadi se mo se yin ni ti mo se ni ki lo me gba fun ke ku ba mi wi iwo sayo iwo ni oforiji mi ti iseri ba jomo ese ori eni to ti yo ko ni lo nje abara pa ni wo akode eda ni akowe wo to bo foju sile boya wa ri mu se o ti ye e ah so Daddy, you know the morning you lay you. You don't want to dedicate to see me or you. That's about your call today. Let you come here and see me more. To me, that's what I'm about to make a show in your phone. Talk about cyber to the last one. And I saw it, Penny. There, and I'm a boy named Mommy Joe Jimmy Nicolo. And I take him up, Baku. Ise oto eni na ti gbati ele da ti da oni kaluku ni ti mo rin ajo e laye bari te ba nba ba lo eni ma pa mi si lo lojo ko ko de mi lo te gba ba ko mu buya ni we ni kai sayo o ni ya were lai lai be mi mi o ni safeku e o ya ma bombi Shayo, farabale ko gbo itan igbesi aye mi to fa ihuwasi mi lori akowe ori latojo to ti pe ise tin se mi bo ti mo ba jeun aro mi ki fokan si tale temi ta po abira mi lajo nlo soko ta nlo sodo boya ma jere ni to ma ni ki wa difa Baba foju kan wa ni adugbo wa oruko ya ma je olohun iyo ko sesegun be ni ko difa
àmọ́ tí ó bá wí fún èèyàn wípé onítọ̀hún máa kú lọ́nà àfi káwọn ẹbí olúwa ẹ̀kọ́ lọ máa wúwo pó sílẹ̀ ni kì í sì fi dúdú pe funfun ó wá di lọ́jọ́ kan bàbá afọ́jú yìí pè mí. ojú nímọ̀ àlà ojú nímọ̀ àlà àríyọ̀ ọ̀nù àrà kéèké ojú nímọ̀ àlà ojú nímọ̀ àlà àríyọ̀ ọ̀nù. Àwọ̀ sami ó sì kí mi ìbójú ta máa fọ wọn fọ tinú. Ẹ má bínú bàbá ọkàn mi ní òpapọ̀. Ó yé mi náà kò ní ìpapọ̀. Awúsa mi. Bàbá. Súnmọ́ mi ní. Gbé àpò àgbèrà rẹ̀ odò tí bá ń sàn kọ́ lọ gbèjú náà. Ọ̀pẹ̀lẹ̀ rẹ kó gbèjú bì kan kò lè tẹ̀sẹ̀ tí ń sẹ́ ọ. Àfi bí ọba tó dákó wàhálà rẹ. Bàbá ìgbà tí n bá gbé ọ̀pẹ̀lẹ̀ tí mo jù sódò tí mo gbé àpò àbìrà tí mo sọnù kí ni mo fẹ́ máa jẹ. O rí ọ̀nà àti lówó rẹ àtàtìlà rẹ kì í ṣe léwe kì í ṣe èso ilẹ̀ pẹ̀lú. Ọ̀gbọ́n mi kọ́ wá mú ọ̀nà àjò rẹ pọ̀ kọ́ lọ sí ìlú tí àpáta bá ti pọ̀ mọ́ sóore náà kò sì lákèésí bọ́ bá pẹ́ wèrè kan wọlé wá bá ọ pé kò fún ìlómi mu gba wèrè lálejò torí òun àtorí rẹ wọn ládéhùn sọ̀rọ̀ gbọ́ mi sọ wọ́n rí wèrè yìí bí ìbejì lọ́rọ̀ rẹ̀ rí o torí òun wòrà rẹ̀ oògùn tó ń bá lò tára rẹ̀ fi yá kò kíyèsí àti gbogbo nǹkan tó bá lò pátá tára fi yá ṣàkíyèsí ẹ kọ mọ torí ohun tó lè wo ògùn yìí ni ó sọ ọbẹ lọla tí ó sọ ọbẹ lọla kódà òun ní oògùn ọkọ ilé yìí níṣẹ rẹ yìí pẹlú oògùn tó bá lọ yìí inú oògùn ọlọ òkè òkun ṣùgbọn gẹgẹ bí mo ṣe sọ fún ọ mọ àwọn oògùn tí wèrè yìí bá lò torí ọ̀nà àti láàrẹ sábì ológun yóò sì ju ọ sí àṣẹ. Ojú ẹ ní màá àlà ojú ẹ ní màá là àríyọ ọ̀nù ara kéńké. Dọ́dí ẹ dárí jì mí ọmọdé ló ń ṣe mí. Ṣayọ̀ ọmọdé ò ṣe ẹ́ mo ṣẹ̀ṣẹ̀ rí ní ìsìn wípé o nífẹ̀ẹ́ mi dọ́kun ayé ẹ. Ìmọ̀jí lọ wúrọ̀ àyà gbárí mi mú àpẹẹrẹ o àtẹ̀tẹ̀ níran ó sún mi síwájú orí gbèmí o má sọ mí di dáfúdà o. Ẹni tó fa padà ayé òní gbé lọ́wọ́ apá orí ni wọ́n á pariwo. Ẹsẹ̀ nísìnyí ni lọ ibi orí fẹ́ gbé ni dé ṣe bí ọwọ́ gẹ́gẹ́ kì í ṣíwájú ijó orí làlàyàn mẹ́ni àkúnlẹ̀yàn òun. Rọ̀fọ́ rí ẹ má ṣe rọ̀fẹ́ èèyàn orí ilẹ̀ lẹ́jọ́ gbàǹjáre o olórí ire o ẹ̀rọ gbà yí mi ká orí kò sọ mí sọre. Oh.
lo se akọwe akọwe oya ba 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 pele pele Salo alaka bi oda babe lo mo o nga da lo ndiwa abi gani ya fiji o ti pari nu ya bi sari and then we can go to quotations here, so that is Chelsea. You look worried. Not really. Junior, Ojama will pay at last. Beside the coup. What's you? Beside the coup, Daddy. Daddy, any pay your mom can see joke in your yen. God. Huh? Luaku. Talaka wrong. Mashu. I shake guitar papa, code you say. A to ship attacking Junior, we pay key cuckoo kai share the moano. Sorry. Don't do me, pay. Tell me at your fresher. Show me message for me to look at me. Daddy, ewo, onku bisade o dake kula taro. Ugo bisade,
o si wa lori yin pe eyin Elédùmarè logo yi na baba mi Elédùmarè logo e wo nse loko mi ku fun banuje mo mu ate pada silu mi bayi mo fe mo nojo mi pon tin ba wo lu mi ki te bi to mo be wo gbe ko ni were ti de o bi so de were ti de o emi emi ah ti mi de bi se de koko ri Bisade mo fi gba kan ti pinu lokan mi pe ojo kijo ti ipinya yi o ba de nipa ti ara ni mo ma soro ifun e idi e to fi gbodo ma dupe lowo ori e ni pe ye n wori fodun meji baba ewo ta ba ke ru ni eyin ma baje be tu se n da iko e pe mu lewo fodun meji e ise ni banije e tun po si ejo e ma so mo ejo ah ori ori o gbo bi fatiwu ni iwonro olokun abara le koko bi ota adifafori apere ona mo atakara shola nje ibi ori gbe lowo akara ori katemi na won akara ina ori ni ojole eniyan ni osogun ewa lojo to supa ti n ton titi kokoko tani lara adifafori lojo gbani ti n lo re kole kun ola yi keke keke esi o tin kole kun la ilele ilele esi tin kole kun la igbogbon igbogbon o le won ori apere idamagbon ni sayo o ma wo ni wo na o ya gbe nle o lo won ori apere idamagbon ni o waraja o waju iran baba re o ba adotu ife isodun ri ori somo elekun mekun o ya ma lo ori ni tomo kekere ba koyun ale awon agbalagba foro itan bale o kare omode yi wa dagba ah ori ori mi ma gbabode o ori mi ma gbabode o ori temi na ma gbabode o ori temi na ma tun gbabode o ori bisade adeun mi laarin iwa tori e lati gbe opa mo fodun meji ti o je odun ewu ninu igbese aye e bi mi pamo baba ko gbe mi pamo ise lo fi mi se sin eh o ya mi we ifodun meji esin lo fi mi se bisade o ti wa ninu akole wipe o ma pade omokunrin gbesu mi laarin odun meji to koja yi iparun lomokunrin si mura ledi e be to ba ti la ewu odun meji koja atola atola oun lo fi ma lo itoku ni igbese aye e looto egbon adekogbe lo sasi o amo ori aseta ki gbebode wa farabalẹ ko gbo itan igbese aye e laarin odun meji to koja yi ka ni o wa ni abarapa ego ejo excuse me ejo bi ile oni mo le ri ni area ti mo ti le toilet le ran ko be e mo mi pe ile oni mo ti le sega mo n travel ni mo wa o kini e ti mu mi le gan ah o be sega oje be ona be ko tura totu o wa ge kan fi gbele suke suke ko bo dada o ah se mi de le ri awon ko buruku ko ladugo yi ko ko se ran ko o ya sir ma je ro pa ma fe ro pa ni ki gbogbo o bi se leyin sin eh se bi se ma toilet na ni won se osi siba gbabode gbesu mi ti o ba pade niyan asasi ni o ba si fi pa o nitori pe iyogun jina si Elédùmarè ori e wa ru ona to ma gba yu e titi ko ri lo se ye n were fodun meji o wa ri o idi e to fi gbodo ma dupe lowo ori e re o
ije gbagbo wipe o se alaba pade omokunrin besu mi yen ni irin ajo e o pade e mo gbo ko lowaju wa ni omo ni ni ma bere wole oro ko ju wa ma bere wole wo ko wo ko ni waji ro ko wo ko wo ko ni waji ada eyi ya bi ajo o eyi ga wole lai si eku eyi a ko mo foju ala eyi da ala pari ka o eyi da eri mo de eyi ya ni aje nte ni mo wa mo bo wa ji o e dokun e dokun mo fe ku ni o eje yin na mo si mu wa e ba sile e ba sena o lu wo ti mo fe lu eje re ni eje wa o e da ku ile ile pe ka tani ile le ba ka ta yeti ojo na mo mu bi ojo na ta mu le ojo akere ba pe le ojo re yin kale pa wa la se be be awa la tu la si ko fe ti ra ye Oda ba mo dare ah mere we mo dare eyin ya mi ajo so bayi wa be ta ba mo gbe o oda mo gbe o oda to si je mere le wo re mere ba ye baba ni ma la ah mere le gbe wa mo wa be ta ba oda ba eyin ya mi mere le gbe wa to si je pe ewo kini mere le wo kini ah ani mi yo ah kasa kasa ni atu le ah ye eh ah ah ye ah baba se yo sori pe o papa pade e amo asase e o yo were sile idi e niyan ti o fi ye ki e da laye kankan ma rora epin ti isoro abi idamu ranpe ba de ori ori a ma je katego wole alamo ka le ko afin la bisade dupe lowo ori ti e ori o towo je ori ton emi je gbogbo ogun to lo to fi gbadun to fi san mi o mo be ohun lori ni o fi la ti o fi lola ti o fi lola koda ohun ni mo fi wele oba o ra ye mi lode ori ni o toyin je o nitori lati gba te ti so idi te fin so onku bisade lowo lese lemi ge o ti ki moju ko lara won nijo ti won je ogun yi mi o sun wọ́n kọ́ da ẹ̀bù tó wà nínú àdó tẹ́ gbé sórí àjà wọ́n da jẹ. Wọ́n jẹ ewu. Ṣé ní sí ni lọ ibi orí fẹ́ gbé ni dé? Ṣé bí ọwọ́ gẹ́gẹ́ ní ṣíwájú ijó? Orí ilá láyàn mẹ́ni, àkún lẹ́yàn ohun. A fún wọn ní epo pupa. Ó yàgbà. Bí orí ilẹ̀ lẹ́jọ́.
Asi da mi le won lori. Ogun to nba lo tara re fi ya ko kiesi. Tori n to le ogun yi ni o so be lela. Ti o so be lela. Ase orisa ti a ba nbo ti a le omode ni die ko ni pe parun. Sayo. Iwo lo papa so mi do lori re. Sayomi. Sayomi. Mo da. O de pa ita tun so fun mi lo laaro. Se ma mo bo yin dele awon bi mi ni bi mi re pe ki lo ri san e. Pe o de nigba tan ko nu bi e. Ta lo wa bi e abi e mi se n bai. Rara. Anoro yin o ye mi na dada. Bisade ni bolu, a kilu ise le mi oku bisade ma, wo ara mi ti ya. Eh, le sabi mi. Alafin mi. Eh, daddy mi. Emi mi. Ewo. Mo ti so. Ewo, se gugu nkan to sele si mi lati joy. Ori mi, ori mi ni. Ori lo pe. Ori lo gbe mi pomo tori ojo ewo alaye po lori egan ma ma sale fun yin to ba ya Bisade. Yesa. O soriire. Amisa. Yo da fun. Amisa. Oju ni ti o. Ase sa. Dariji mi. Fori jin mi. Yesa. Mo fori mi bi o. Dakun. Bejo segun mo se dana re ile si jo. Oriji mi. O wa ri gele ti mo sise ntan. La si wa bere si tu. Awon ri wi o si bitu. An ri ti dokita bi an se yoyun bi an se se gbogbo e mo de idakun dariji mi iwo na ma bi ba bo mo ra to mo e se ri lo mi won won pupo lowo mi dakun mo si fi la fe le da re baba ogbo mo do ba le ba ni ma re so eh ma tan do ba le fun ah mi sade dadi seri olorun ba nikan ni o ni aforiji nodo ati pe ipe eti ele wa ba mi pe ki ma binu o je nkan iwuri ati idunu fun mi baba se gbogbo nkan to sele nsa kanedo yin si mi bi gba te yan ba ju okuro lu elede ni
se mo pori nla lo se to se bi o ri mi e se gbogbo nkan to wa sele patapata ki olorun ko le wa si mi se igbese aye mi ni all the same sir lori gbogbo nkan to sele mi na ni ebi temi ti eh mo de o je bi e daji mi sir o je bi o kare abe bo daddy wa ah ekeji mi eh ton ba mi su le fun e sa dua fun won ni ipinle ji won ton bu ju o enu do ni yen ton ba mi su su le fun eh oju asa ri bi ta wodi roran o ri ri bi laye ami jesu ijo re o dale ase o o fo pawo ami jesu mi rogu ase o kare lai gbogbo ejo ti oba oke da wa gbogbo e la ti gba mara ati fi sosun se ri mode iba ti lanfani lati joko ti wa nbi loni sugbon ki akọni aburo mi le ba je momo se eyin will toko lo fatima de fi wa laarin wa wa ri oje woda si so loju egun amasa mi o mo wi pe tori oro ile se pe mi o se se ki ti so fun yin wi pe mi o ni fe si tori pe je ka dale ka tun sa ori kini pa se di ori kini bi sa de se fun ebi se ti ro pa ta pa nta to pa fun wa pe ohun lo fo mo wa loyun ta wa fa eran eran for a long time to da je wi pe ati mo to lati le ni o se se ki gbogbo orudurudu yen ma waye amọ nkan kan le ti fi de mi bayi sa iyen ni oro will oro ofin ni to ba ni la kayo ni so wi pe oro ofin ba wo abi kini oni mo wi ya kene moro mo bo se ko won ni osun ni mi su ku mo ode o ti su ku o ro ni osun baba jude o tani kemi loya se bi baba nkokan na leyin je iya ki le mi iya ki le mi ọjọ burúkú ìṣùgbọ́n mi mú ọjọ tí mo padà lọ jíjí ọmọ. mara rọkàn ṣé bí ọwọ́ mi báyìí ní tèmi la dákẹ́ sí àtòkù àtàyà bọ́wọ́ ẹ̀ ó ti da ayé àtò wá. Tito. Mọ́lá rògbà ó ti dúró ti dúró. Ìbọn gbà lọ́tún gbọ́ lọ sí ọdún kílì mẹ́lú ajá ńlá. Nítorí ẹ ṣe bọ́ ṣọ́dún ni torí tò síbẹ̀ láwà. Aṣọ ẹlẹ́gìrì ni. Aṣọ ẹlẹ́gìrì ni. Ọgbẹ́ mi náà ti di ọmọ. Ọkọ̀ ọmọ wọn kò lọ. Ṣáàyè. Wo otito ṣùgbọ́n ó tóótó ọdún mélòó ló fẹ́ fi sunkún ọ̀hún enough. Mọ́mí ẹ má kì í mọ́ṣẹ́ gbọ́ lágbára ọlọ́run a ní rí ogun ẹkún mọ́ nínú ilé àti nínú ẹbí lápapọ̀ ṣẹ́ríkẹ́ tó sọ̀rọ̀ lọ síbi tí ẹ sọ̀rọ̀ lọ́yìn èmi gan ti rò ó mo dẹ̀ ti pinnu lọ́kàn ara mi pé mi lẹ́tọ̀ sí nkankan nínú ẹbí ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ọmọ yín ní agbára ọlọ́run ẹ̀rẹ́rìn ayọ̀ lórí ẹ̀ láìpẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀rẹ́rìn ayọ̀. Ní sáré àbí kí ni mọ́dé. Wá ọ̀rọ̀ tí. Só ti lọ ni. Bàbá àjọ ń wò tó ń lọ ni. Ó ti lọ. Ṣé ṣe lọ́wọ́ ọ̀la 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 ọ̀la
fara yin balẹ. O ma gbadun. O ti dabo ni. Ko dake. Ṣayọ. Ṣayọ. Sa. Yo wa. Ki le se nsin? Mo try lati sort out our documents kan ni. Fi nkan to se yin le. Ko wa toju arakunrin. To ba de ti ji. Ke mu bo sibi ti awon to tin gbadun wa. Soro mi ye. Mami, ṣe mọ̀ pé mo ṣèlérí fún yín pé ọ̀rọ̀ ẹkún àti ìbànújẹ́ máa dópin nínú ilé. O wí bẹ́ẹ̀. Ẹ̀yin Ọlọ́run ti gbàdúrà yẹn. Pàápàá lórí ọ̀rọ̀ Ṣayọ̀. Bàbá Wosanmi, àwọn ni ọlọ́gbìn láti mú omijé nínú kúrò lórí ọ̀rọ̀ Ṣayọ̀. Bísàdé, bóbá tó ń sọ yóò yé mi. Láyé mi, ẹgbẹ́ bàbá ọ̀rọ̀ ò yé mi. Wo arábìnrin, níbi ọdún 18 sẹ́yìn ni mo lọ bá wọn ṣe ọdún kélébe nílùú Àjànà. Ìlú Àjànà, bàbá kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ǹjẹ́ ní ìpadàbọ̀ ni mo ní kí n yà sígbó, kí n já ewé, kí n já egbò. Ni mo bá rí ọmọbìnrin ọmọ ọdún 2 nínú igbó tó ń lọ. Kò sí ohun tó mọ̀ kò lè sọ̀rọ̀ ju wípé ó mọ orúkọ ẹ̀ lọ. Bí mo ṣe wá gbé tí mo ní kí n já sílùú ká máa lọ ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ owó ìbọn lọ́tùn-ún lọ́sì ní kálukú ń sá kiri. Bí mo ṣe gbé lọ láti ìgbà yẹn nìyẹn. Àti ìgbà náà ló ti wà lọ́dọ̀ mi tí mo ti ń tọ́jú ẹ̀. Bàbá. Lẹ́ẹ̀kansi ọ̀rọ̀ yín ti dayọ̀. Bàbá Wosanmi, mọ́mí Ṣayọ̀ yín. Mọ́mí, Ṣayọ̀ yín rẹ̀. Ṣayọ̀, mọ́mí ẹ tí mo sọ̀rọ̀ ẹ fún ẹ rè é o. Ṣayọ̀ wo? Ṣayọ̀ yín kan náà rè. Ṣayọ̀ yín. Mọ́mí ẹ. Ṣayọ̀, ó dájú pé ilé bàbá rẹ la wà yìí o. Àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀hún lọ́dọ̀ mi náà ilé. Ìwọ́n ló sì ń jọ ọ̀rọ̀ bí sábẹ́lẹ̀ mi bí ẹ̀mí jẹṣu yìí. Ò fẹ́ bá gbé. Èwo ló rà ṣe o. Bàbá, mi ò gbọ́n yé. Àbí ní. Bẹ́ẹ̀ ni. Mo sorí. Ṣayọ̀. Má. Ṣóòtọ́. Olúmọ̀ṣẹ́ kò dúpẹ́. Ọ̀rọ̀ mi ti dá yá. Ẹlẹ́dá mi dákun gbé mi kẹ̀kẹ́ débi ọlá.